Iṣẹ́ wa bẹ̀. Iṣẹ́ ìbẹ̀ wa. Okay. Ẹni kò ṣiṣẹ́. A máa jáwé. Ìwé kíkọ́. Láìsí ọkọ́. Àti àtà. Kò lè pé o. Kò lè pé o. Ó máa kọ́ dáadáa. Ya pàtàkì fún ẹ. Pàtàkì fún ẹ. Kí ló wà lọ́wọ́ ẹ? Jígí. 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 Kí ló pè é? Jígí. Kí ni àwọ̀ jígí ẹ? Àwọ̀ pupa fẹ́rẹ́fẹ́. Àwọ̀ pupa fẹ́rẹ́fẹ́ ni. Bẹ́ẹ̀ni. Ṣo fẹ́ràn ẹ̀? Bẹ́ẹ̀ni, bàbá àwọ̀. Kí ni ẹ? Kí ni ẹ? Omi ẹ̀mí. Omi ẹ? Bẹ́ẹ̀ni. O fẹ́ mu omi ẹ? Bẹ́ẹ̀ni. Ó yá, o fẹ́ mu omi ẹ? Ó yá mu omi. Ṣé o ti mu omi ẹ? Bẹ́ẹ̀ni. Kí ló wá fẹ́ ṣe ń sìn? Mo fẹ́ jẹun tán. O fẹ́ jẹun ẹ tán? Bẹ́ẹ̀ni. Ó yá, máa gbé oúnjẹ fún ẹ, máa bẹ́ẹ̀ gbé. Ṣé o ti gbọ́? Mo ti gbọ́. Ó yá, jẹ́ ká máa lọlé. Ṣé o ṣe dáadáa ní ilé ẹ̀kọ́ lénìí?